ni bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. bẹ́yìn lè dálé gbèsè ewùrà ẹ tún wá dálé gbèsè gbọ́ngàn ẹ wá dá alákọ̀ọ́sọ àwa àjẹlé bàbá rẹ̀ Àkàndé o Ọláwálé o àní mo ṣàgbàdé wùwí rí mo kọ̀ọ̀kan lọ́nà Èjìgbò ọmọ onílù gbẹ̀dú ọmọ agúnyánmọ́dí ọmọ ewu filẹ̀ hàn mí o ọmọ ewu fọ̀nà mi ni bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. ewu kọ̀ ewu ò jẹ́ fàbùjá ilé kiri hàn ni ọmọ akọ̀kún ilé ọmọ akọ̀kún ọ̀nà jìgbò ọmọ akọ̀kún olókùn tí ó sin ọmọ azàkùn máwọ̀ máròyìn ọmọ akọ̀kún máwọ̀ máròyìn ọmọ gbìrì ní yẹ̀yàrò ọmọ olórìṣà kò jẹ́ nǹkan. Àkàndé o ìwọ ọlọ́mọ olórìṣà kò jẹ́ nǹkan èyí tá a mú ohun méje ṣe pọ̀ lójoojúmọ́ lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Àkàndé o Ọláwálé o ìwọ ọlọ́mọ onígbòrúurú tájòjò gbọ́dọ̀ wọ̀bẹ̀ àjòjì kájòjì tó bá wọ̀bẹ̀ yóò sì dẹni ẹbọra lé bàbá rẹ̀ àjòjì wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀nà Ìkirè èyí tí ń parí sí ju etí lọ ọmọ adíndòdò gbàyìn dòdò Ìkirè wù mí o ẹ má bá a mú kàn kí yín mú bẹ̀nu lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. ewu ló bí ọ lóòótọ́ Àkàndé o àní ò gbọ́dọ̀ mẹ́mú ọ̀pẹ ọ̀sà ògìyàn olówó ọ̀dàgbà ò gbọ́dọ̀ mẹ́mú ògùrọ̀ nígbà tí wọ́n ní ẹ máa mẹ́mú ọ̀pẹ kẹ́sì máa mú ògùrọ̀. Àkàndé o kí ni ìgbágbó ní ẹ má rìn nílẹ̀ sílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. ṣàgbéwúrì nìyàn máa kọ̀kùn lọ́nà Èjìgbò lẹ́ni tí ò lékún lọ́dún Àkàndé òkè ò lékún lówó.